gbé inú òkùnkùn ta o fà sínú mọ́lẹ̀ léyìí tó sì lè já sí ìpanu. Torí wípé ìwé mímọ́ sọ pé ẹnikẹ́ni tó bá ń ṣẹ̀ tó ń dẹ́ṣẹ̀ tí kò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ kó sì kọ́ ẹ̀ṣẹ̀ sílẹ̀ yóò parun. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó sì kọ́ ẹ̀ṣẹ̀ sílẹ̀ òní a ó gbàlà. Torí ìdí èyí ọ̀gbẹ́ni Jíde àdàkẹ́ ẹ jẹ́wọ́ kí ìparun kó mọ̀ bá dé. Dádì ṣíwájú náà mo fẹ́ tọrọ àfojúrí ká má bínú pé ẹ̀rí mi ní ìṣòro. Ṣẹ́rìṣà àwọn ọ̀rọ̀ tí ẹ sọlẹ̀ ẹ má bínú dáadé mi ò rí tí mo fara pẹ́mẹ̀ torí mo tẹ sọ kó mi ò ṣe nǹkan burúkú sí nǹkan mi ò lo ti nǹkan láìdáa wọ́n ní ò gbínú mo ta fàṣìmọ̀ lọ. Adáka ẹ̀jẹ̀wọ́ torí àìjẹ́wọ́ ó lè tọ́ka sí ìparun. Kọ̀ gbọdọ̀ ríta mọ́ gbogbo ọ̀rọ̀ tó bá wà ní inú ìwọ Jíde tó fẹ́ bá ọmọ aráyé sọ nípa èmi kò fọwọ́ rọlá ọmọ àríkẹ́ lónìí kó parẹ́ mọ́ ọ nínú nítorí wípé kí ni gbogbo ohun tó bá wà nínú ẹ kó di ohun mọ́bẹ̀ kó má lè sọ fọ́mọ aráyé kan tó. Ìlọ́wọ́ ayé máa yà fún ohun ayé aráyé lọ owó ọtún ilé yàwó aṣọ àgbọn èèyàn á kú àá bá ṣe ìgbà tó ń gbogbo bá tó ọgbà ní òkú iṣẹ́ rere ní òkú rẹ̀ ọjọ́ tó ń lọ láti ọmọ jù ọ ní ọmọ jù bàbá mi àti ọlọ́run mi àgbàtà ayérayé ibi ìsáájú wa ó ti sọ wípé agbára òkùnkùn kò ní borí agbára ìmọ́lẹ̀ dákú bá wa lé agbára òkùnkùn kúrò nínú ọkùnrin yìí gbà ọmọ rẹ la gbà á kúrò ní abẹ́ ìdè èṣù jésù agbára ẹni mímọ́ kó sọ kálẹ̀ kí ó yá gbogbo arákùnrin yìí kó wa yọ kúrò nínú agbára òkùnkùn tí ó wà ogun èṣù kò ní borí agbára ìmọ́lẹ̀ kí ìmọ̀lẹ̀ ọlọ́run kọ́ bórí èṣù gba ìtúsílẹ̀ jésù olúwawa. Ohunkóhun tí ó bá wà ní ọ̀fun arákùnrin bá wa yọ kúrò agbára ẹ̀mí mímọ́ fún iná yọ kúrò bá wa yọ kúrò kí agbára òkùnkùn kó sálọ kí agbára ìmọ́lẹ̀ kí ó wọlé. Mo ń bi ẹ́ léèrè pé kó o jẹ́wọ́ àwọn nǹkan tó ń gbé ní òkùnkùn ń ṣe kó o lè bá a bọ́ sínú àgbàyanu ìmọ́lẹ̀. Ṣé ọkùnrin tí mo kàn ń tí tèmi rò pé bóyá kò bójú mu níbẹ̀ ẹ̀gbọ́n náà ju pé bí ìyá ìyàwó mi ṣe máa ṣe sí. Ọlọ́run bàbá sùn lọ, bàmí lọ, wọ́n gún ìhálẹ́ ní máa dẹ̀.
suwo mami lo wo bu aleni ma deyo alaru mama suwo mami lo wo bu oluwa mo dupe oluwa mo dupe mimi mo dupe baba mo dupe omo mo dupe jesu christi oluwa wa ọgbẹni jide nkan ti iwọ ati iya yawo e nse o lo fa ajalu to de ba iyawo e ti o ti jẹwọ ṣe o ṣetan lati mu iyawo e kuro ninu ipo to wa ipo ilera to wa mo ṣetan o ṣetan o lati gba awe funfun meta wa si kun fun adura laaro losan ati lale ti enikeni ko ni yo elenu nigba yi ni iyawo re yo kuro ninu ipo to wa ti o bo si ipo alaafia odun dadi adura ati awe ti so sa se mo ku le bere ni agbegbe church ki ma gbadu anbe ki ma gbawo nbe bo se da gan niyan wa ma gba awe yen wa wa ma gba ti atoso lale laaro fun odidi ojo meta ni wa ri pe oluwa yo se ida ewo agbale oja wa ni abe wa ni ti wo na bere ako o si aka goru bi kini go say iwo irunun tori bo se sowo bi owo pepe yen wo ye mi ìwò kíyèsí atẹ́gùn ti fẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìlú ti gbóná kiri kiri. ẹ̀yin tẹ́ mọ ọ̀sán lè gbàgbọ́ ó bá ṣe kókè ló wà ní ọba náà tó ogun tí ń bẹ lókè ojúgun liberia lọ. wá ní ogun tí ń bẹ lókè ojúgun liberia lọ. ọ̀dà ṣé màmá gba ládùúgbò ládùúgbò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. ládùúgbò bíi ti kú. bílẹ̀ bá ti mọ́ báyìí wọ́n fi sá nígbà tá a bá irọ́ wọ̀ sí ní mọ̀ gbọ́ àsán kúkúrú bó bá wà tó wà lẹ yé pa igèlè ní mo wà ní àá láì ṣe wípé ń werí abìyà bẹ́ẹ̀ a sì mọbi títí wà kí ló ń ṣẹlẹ̀ ga. ọ̀dà náà ọjọ́ òlò sí rí fọlákẹ́ tó ti jáde ní ilé ìwà. mo ṣàṣì ó yé mi ọgbọ o ti yé mi máa lọ máa lọ Ọlọ́run máa ma sùn wọ́n, màmí lọ́wọ́.